ẹ̀yin èèyàn ìròyìn tó jáde pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba Alhaji Oriyomi Hamzat pẹ̀lú àwọn ikọ̀ wọ́n tú pẹ́rẹpẹ̀rẹ lórí ọ̀rọ̀ yìí. Àsọ̀rọ̀ yìí kàn tiẹ̀ ti kọ́kọ́ jáde tẹ́lẹ̀ tí wọ́n ti kọ́kọ́ rìpọ́ọ̀tù ẹ̀. Ìkan nínú àwọn kiri wọn yìí wọ́n sọ wípé nǹkan kan bẹ́yẹn ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n iléeṣẹ́ ológun ti jáde wọ́n ní kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ má gbàgbé ó jọ gàté kò jọ gàté ó fẹ́ jà méjèèjì ti ro wọ́n náà ti mú àwọn 16 kan pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n ní wọ́n fẹ́ try àwọn ìyẹn yìí kan. Now Alhaji Oriyomi Hamzat ti pèdè kan pé without fire kò lè sí èéfín láì síná kò lè ṣe èéfín. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí kan wọ́n ṣe àwọn àfiwé ẹ̀yin èèyàn ẹ máa bá ń share fídíò yìí ẹ jẹ́ á gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ àwọn wo ló wà behind ẹ̀ àwọn ẹ̀yà wo ló wà behind ẹ̀ gbogbo ẹ̀ ni wọ́n yànnàná tí wọ́n tú tí wọ́n fọ́ kẹ́kẹ́ Circular Road tí wọ́n sì ti ń wọlé káàkiri nílùú Ìbàdàn wọ́n mẹ́nu kan ọ̀rọ̀ yẹn torí ibẹ̀ yẹn ti dá wàhálà alẹ́ ọ̀pọ̀lọpọ̀ ti sọ wọ́n dá láìlera wọ́n mẹ́nu kan ọ̀rọ̀ yẹn wọ́n dẹ̀ sọ àwọn nǹkan kan fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan ẹ̀yin yẹn ká lọ program yìí wà interesting ẹ jẹ́ á share pẹ̀lú àwọn èèyàn míì náà ọ̀gá o Coup ok òun lélẹ̀ ẹ jẹ́ á jọ wò. There is no smoke without fire. Bẹ́ẹ̀ni. Ni wọ́n máa wí. Smoke ilé wa without fire. Tábà yẹn tí a gas smoke yọ̀yọ̀. Wọ́n ní Coup plot report baseless says defence headquarters. Ìròyìn kan lọ káàkiri pé àwọn kan o wọ́n ń dìtẹ̀ wọ́n fẹ́ gbàjọba o wọ́n kódà wọ́n ti lé wọn kódà wọ́n ti tì wọ́n mọ́lé wọ́n ti kinní kan ní iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè yìí bá ní rárá o kò sí ní tó jọ wọ́n ní rọ́ọ̀nì. Ìròyìn yẹn ti jáde. Ẹ gbẹ́nu sí máìkì sá. Ìròyìn ti jáde ó ṣe díẹ̀. Defence intelligence ẹ̀kọ́ tàwọn ọmọ ológun ó ní mo ti rí news yẹn tí wọ́n post sí Facebook ṣùgbọ́n nǹkan social media kì í yá sí mi lára irọ́ ni òótọ́ ni. Torí pé rọ́pọ̀ ń bẹ. Níta mo wá bẹ̀rẹ̀ sí ń wádìí káàkiri pé ṣé kí ní ìjọ òótọ́ wọ́n wá ní 16 soldiers kan ó ní wọ́n pète pèrò pé káwọn dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu níjọ́ independence October 1st pé nígbà tí parade bá ń lọ lọ́wọ́ wọ́n fi kíní ẹ̀ sí pé làwọn ọ̀dà náà bọ́ sílẹ̀ tí ẹ̀mí àwọn àgbà òṣèlú sì lọ sí bí ìròyìn sì gbé nìyẹn. Later mo wá ń wò pé ṣóòkì ní ilé ètò òótọ́ àbí ó lè jẹ́rọ́ àwọn ìròyìn kan wá ń jáde tó ń debunk ẹ̀ka ń fìdí ẹ̀ múlẹ̀ ó wá dà pé wọ́n approbate wọ́n reprobate gbogbo ẹ̀ sáà ń kọlura wọn but in every rumour there is element of fact ó lè má jó òótọ́ délẹ̀ but àwọn nǹkan tó farajẹ́ mọ́ òótọ́ yóò wà ń bẹ̀ torí àwọn defence headquarter tí wọ́n láwọn gather information or evidence táwọn fi mọ̀ pé wọ́n ń pète rẹ̀ but ète náà jọ àṣírí padà tú now mo believe pé as days goes on okay àṣírí ó bẹ̀rẹ̀ sí mọ́ tú bóyá òótọ́ ni bóyá kò rí bẹ́ẹ̀ but ẹ̀rù ń bà mí fún nǹkan kan ni pé. Kí ni báyìí lẹ́rù. Àwọn ìdìtẹ̀ ìgbìmọ̀ fẹ́ dìtẹ̀ gbàjọba ọmọ ní í ṣe pẹ̀lú ẹ̀yà na because the first republic tí wọ́n dìtẹ̀ gbàjọba tí the first republic fi gbókìtì ń gbà yẹ àwọn kan fi ẹ̀sùn kan àwọn ẹ̀yà kan ní Nàìjíríà pé àwọn wọn pọ̀ jù ní àwọn tó dìtẹ̀ nígbà náà lọ́hùn but ibi tí wọ́n fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ mo wá rí pé wọn ò tí ì roll out orúkọ àwọn tí 16 soldiers tí wọ́n fi ẹ̀sùn kàn yìí ká wò ó pé só ní í ṣe pẹ̀lú ẹ̀yà bẹ́sì àbí àwọn apá àbí kan tí wọ́n gbàgbọ́ wípé ìjọba yóò sì dáadáa tó but èmi believe pé sórí bíbẹ́ lóògùn rí fífọ́ torí nígbà tí wọ́n ṣe bad governance nígbà yẹn náà lọ́hùn àwọn kan lápò òkè ọ̀yà àti lápá Nàìjíríà ń bí
wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo pé sójà ẹ máa padà bọ̀ sójà ẹ máa padà bọ̀ nígbà tí wọ́n ń pariwo yẹ ẹ̀rù ń bà mí pé sísípa tó ń fọwọ́ ara fa wàhálà báyìí pẹ̀lú ariwo tí àti igbe tí wọ́n ń pa pé káwọn oníkakí máa padà bọ̀ àwọn kan gbàgbọ́ wípé ìjọba oníkakí ọ̀fẹ́ sàn ju ìjọba alágbára lọ àti capital no nígbà òye tèmi o èmi ò agree pẹ̀lú ẹ̀ because nǹkan tí wọ́n àlẹ́jì ìjọba alágbára fún ni wàá bàjẹ́ náà ṣé gbogbo ìjọba ológun tá à ń ṣe àwọn náà ṣé wọ́n kókó jẹ́ nínú wàá bàjẹ́ bí capital no kò rí bẹ́ẹ̀ ológun náà ní wàá bàjẹ́ corruption wà endemic nígbà tí wọ́n náà mo wá ń bẹ̀bẹ̀ pé mo wá fún ọ pé àwọn tí wọ́n ń ṣẹ́wọ́n sí pé ológun padà wá bóyá bó ṣe jẹ́ ọmọ ni. ṣe rí ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ reforms ṣe rí àwọn tó pa pé 60 years and above inú wọn ìdùn ti rí reforms tó lè jẹ́ káwọn ọ̀dọ́ kan ráyé gbé láti inú wọn ìdùn sí i nítorí pé ìgbé ayé tó ń gbé wọ́n rò pé ó ti fẹ́ dópin tàbí àwọn nǹkan tó ń rí lọ́fẹ̀ẹ́ wọ́n rò pé ó ti fẹ́ dópin wọ́n wà máa wọnú àwọn ọ̀dọ́ wípé ẹ̀yin ọ̀dọ́ wọn fẹ́ràn yín nǹkan pele so ọ̀pọ̀lọpọ̀ àwa buy that kind of deceptive agenda meanwhile reforms iṣẹ́ ń gbọ́ àwọn tí nǹkan bá fẹ́ ṣe reform look at Kenya look at every other countries ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa takò láwọn tó ti ń jẹun nù ìjọba tẹ́lẹ̀ àwọn tó jẹ́ pé ìgbádùn ayé wà lọ́wọ́ wọ́n remove fuel subsidy àwọn olè rò pé ń gbádùn fuel subsidy jù àwọn tó jẹ́ pé àjẹbánu ti wọnú ẹ̀ the few people àwọn ẹ̀ta yóró kékeré now ṣé rí reforms ẹ̀ lè bú ìjọba yìí fún ìwà àbàjẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó kọ́ ló kọ́ pé reforms yẹn le jù reforms tó bá le kí ni outcome reforms kí ni gbèdéke ìgbà tí reforms máa bẹ̀rẹ̀ sí germinate ṣé reforms ti ní result tàbí ò ní result ṣe rí ẹ má gbàgbé pé 6 months into the government of this present administration àwọn coalition ti ń kóra wọn jọ ẹnìkan ló 8 years tẹ́ ẹ̀ kóra yín jọ tó ṣe báṣubàṣu bálabàla people did not gather to say you must go but in print owó tó Ọbaṣẹ́kì sọ tí gbogbo wọn tẹ́ ń ṣe yánmọ̀yánmọ́ tí central bank governor kọ́ 753 duplexes tí everybody were so much working in pure impunity and recklessness nobody said anything somebody is now in the saddle for 6 months tó bold enough láti sọ pé let's go for reforms I'm not talking about reforms yẹn ó ṣe dáadáa ó make pa kò bí pa yẹn o but I'm talking about ability to make decisive decisions tó jẹ́ pé many people lè make are you getting it now now ogun dìde coalition dìde immediately 6 months into his government during the embark governance ẹmọ tí gbogbo leaders ẹ sọ we have some people tó yẹ pé wọ́n aspire for president tó yẹ pé populism agenda na máa run populism agenda is very deceptive káwọn ọ̀dọ́ máa gbọ́ mi a lot of people may not want to agree populism agenda is very deceptive ogun ni máa mú wá populism ní pé kẹ́rí pé ẹ̀tọ́ ni ẹ̀wọ̀n pé àwọn èèyàn ebi ń pa àwọn èèyàn o kiri kankan ọmọ Nàìjíríà ebi ń pa wọn o ọmọ Nàìjíríà là ń ṣojú o ẹ̀jọ̀ ìgbà tán wà ń bẹ̀ for many years tí ẹ ṣojú ẹnì kankan let's be factual ìgbà tán wà níjọba for many years what have they done àwọn lọ ń jókòó pẹ̀lú àwọn ọmọ aláìní bàbá à ń jókòó pẹ̀lú disable àwọn bá wọn jẹun bá wọn ṣe gbẹ ìgbà tán wà ní gọ́ọ̀mẹ̀ntì ṣé ń jókòó pẹ̀lú disable ṣé ó jókòó pẹ̀lú àwọn tó jẹ́ pé bí ń pa what were they doing look don't let them deceive the youths when we are planning for the future we are planning ẹ̀rọ àwọn awareness we are above 60 now níta àgbàdo pé káwọn ọmọ tiwa lè jẹ nínú nǹkan tó wà nílẹ̀ báwa bá lè jẹ́ ń bẹ̀ ká tó lọ oore ọ̀fẹ́ ni reforms ní 2030 náà pé a sì wà láyé ńgbà náà lágbára Ọlọ́run so by the time we look at how reforms are working on in the next 2-3 years kí ni reforms ìbọn lójú báyìí láti lè judge pé a government is bad or not throughout Africa now there is the issue of corruption in governance within the corridors of power. Throughout Africa now we saw the one in Mozambique we saw the one in Morocco we saw the one in Casablanca but Madagascar is there. Are you getting what I'm saying? But that is not a pointer for us to copy because we have a future that one lay now that's one. Number two, Sherry, the issue of
àwọn tó jẹ́ tó wà lókè kàkà kékú má jẹ́ ṣèṣe á fi ṣàwàdànù ni. If it doesn't belong to us, it belongs to nobody, and that is what is happening now. So by the time you see some leaders saying, debating on the issue of military, it is because it doesn't belong to them. And tí fa òtò sí ní ìpè lára mú. Are you get what I'm saying? Now let me go to this so-called rumours. A lot of people call it rumours. For every rumour time but there is always an iota of truth. For every rumour tabangbọ a little glint of truth but it's so mọ only ma jẹ the whole truth or absolute truth but wọ́n á mú nǹkankan nínú tó ṣẹlẹ̀ wọ́n á fi parọ́ ẹ mọ̀ gbọ́ mi Ṣẹ́gun aṣọ pupa ni Ṣẹ́gun láìkì jù kó sọ mọ wọn aṣọ pupa ni bí ó ti ń bẹnu àwọn ẹgbẹ́ pupa bóyá ẹ̀ẹ̀mejì mo wọṣọ pupa tí mo sì wọ̀ léraléra wọn ló mọ láìkì jù náà aṣọ bíi 100 méjì pupa tí mo ní ṣùgbọ́n mo lò ó tẹ̀léra wọn ẹjọ́ ṣé wọ́n parọ́ pé mo wọṣọ pupa ṣùgbọ́n wọ́n múnú aṣọ pupa tí mò ń wọ̀ wọ́n fi sọ mí lẹ́nu. mo ń lọ. àlórà lórí yọmí àlórà ni mo sọ nígbà tá a wà ń sùkú àlórà ló ń ṣe kí ló dé nítorí pé ń wọ yẹ́lò. nítorí pé ń wọ yẹ́lò ó sì mú yẹ́lò kí. ó sì mú yẹ́lò káàkiri. so there is always an iota of truth. That truth may be manipulation or deception or possible kò rí bẹ́ẹ̀. So the manipulation and deception could become charity Robert Pele ó máa ń di òótọ́ charity ètò ìṣẹ̀lẹ̀ táwọn mílíọ̀nù àwọn tán ní wọ́n fẹ́ ṣe kú yìí it could be the truth and it could not. The military headquarters kò lè dá wọ́n gbọ́dọ̀ àlè fíàsì àwọn ọmọ Nàìjíríà when anything like that happen is highly classified. Ìgbà tán bá fẹ́ pàwọ́ tàbí tán fẹ́ conclude investigation ni wọ́n gbé jáde wọ́n lè eliminate wọn without anybody knowing anything as long as the school tẹ́lẹ̀ ti fún wọn tẹ́lẹ̀ discover pé it is true. So but with the look of things Nigerians let's shine our eyes. Ẹ má jẹ́ káwọn èèyàn péréte kan tí wà lọ sínú oko ẹrú again. The worst democracy is better than the best military regime. So let's shine our eyes, and this is a government everybody criticizes. This is a government everybody speaks their mind. But you don't pardon àwọn èèyàn. Everybody cried out in this place. As I say, it is straight for government to do a review, and the government came out and said they were going to do a review. That is when people talk. It is called participation and inclusiveness in governance. And once that is no more there, tí o sí inclusiveness, tí o sí palẹ̀ sọ̀rọ̀, tí o sí palẹ̀ bájọba sọ̀rọ̀, then we are done. So ariwo coup tán ṣe èmi ò lè dùbọ́n kẹ̀ pé kò ń ṣe coup. Defence headquarter tí kò ń ṣe coup but wọ́n ti arrest àwọn kan èmi lè dùn because all jọra wọn kí lórúkọ ẹ̀ October 1 wọ́n withdraw àwọn wọn jẹ́ ká ṣe parade tí wọ́n jẹ̀jẹ̀ kan ṣe wọ́n nítorí pé àánú àwọn ọmọ Nàìjíríà ọdún náà fi stop ẹ̀ and you cannot even know the fact pé intelligence report ó ti lè fún wọn pé stop this because certain things are about to happen. So èmi ò rule out o until finally when the defence ministry will come out láti sọ fún wa pé this is our findings and this is what we have done, but they may not even come out with any information before they eliminate these people because the moment about to find wọn guilty they are done for. death penalty. Wow. ẹ jọ̀ọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ can't they put hold on Circular Road until they decided on what to do, so that the people around that place will even know their fate? Let them decide. Okay, àwọn kan ní wọn mark ilé àwọn tó sì ń fọ́ òkúta ní Circular wọ́n sì balẹ̀ wọn jẹ́ èyí tó wó èyí tí gbogbo páànù bàjẹ́ èyí tó wó yẹn bí yẹn bá wà ní time yẹn kọ́ wọ́n dẹ̀ mark ilé wọn. wọ́n dẹ̀ ní wọn mark ilé àwọn torobìnrin kan sọ pé tí wọ́n bá kúkú mark ẹ̀ kán mark gbogbo ẹ̀ kẹ́tì ẹ̀já àwọn ọmọ tí ó ṣẹlẹ̀ wọ́n máàkì ilé àwọn ẹni bọ́ǹbù bàjẹ́ yìí àwọn ètí wọ́n máàkì tán ni wọ́n wò wọ́n ti wó wọ́n máàkì ilé àwọn bọ́ǹbù sì bàjẹ́ ibo ní kí ni ìjọba ọ̀rọ̀ ti pọ̀jù kí ìjọba dákẹ́ lọ. ẹ wo ọ̀rọ̀ ìta Sunday ni ẹ wo ọ̀rọ̀ àwọn tí wọ́n dáríjì ta Sunday ni ìjọba àpapọ̀ jáde wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. They took immediate action. yẹ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tiẹ̀ sọ̀rọ̀ àwọn yẹn tún ṣe rálì wọ́n tún ṣe ìwọ́de síbẹ̀síbẹ̀ àgbọ̀ nǹkan kan lọ́dọ̀ ìjọba. ìdákẹ́ túmọ̀ sí méjì o. kí wọ́n sọ nǹkan kan
lórí ọ̀rọ̀ circular road tí wọ́n bá rò pé àwọn ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ó ti sú wọn rárá ó ti wá dórí kan tiẹ̀ sọ nǹkan kan báyìí kán dẹ̀ ṣe nǹkan kan. àìsọ̀rọ̀ ọ̀rọ̀ ni. náà mo fẹ́ ṣe. ó yá wọlé ọmọ yìí wọlé ọmọ yìí. dídákẹ́ túmọ̀ sí méjì o tí n bá sọ̀rọ̀ náà ara mi ojú mi lè máa sọ̀rọ̀ kí sí gbogbo ọ̀rọ̀ náà a ní body language verbal word at times rèé tí ìgbà táwọn kékeré lẹ́yìn náà táwọn tó wà nínú náà ń gbọ́ wa àwọn kan wà àwọn òbí wa kan wà ní pé kò nílò kí wọ́n lanu sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀yin ojú ó ti sọ fún ọmọ pé wàhálà ń bọ̀ tó ń bá délé. àwa ọmọ kan wà ọmọ ojú ni wà ẹ bá fojú náà wá báyìí àwọ̀ sí ni bí ọbẹ̀ inú páànù. tó ọba wa pọ̀ tó rojú mọ̀mọ́ rẹ. tó tún ṣe nǹkan míì. tó tún ṣe nǹkan míì. ọmọ ẹnu ni ọ́. ìgbọ̀ ọba di ọwọ́ ọ̀dájí àbí tó o bá sùn ọkàn ní pé wọ́n kàn wọ́n mi wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi mi rí wọ́n wọ́n mi mo bá jí. wọ́n ní pé etí rí tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kó má gba oúnjẹ ọwọ́ sọ pé òròjú mi. mo ní má bínú kí tó kẹ́ má bínú àtòrí ti dára mi pé má ṣe bẹ́ẹ̀ mọ́ ń tọ́ mi. sẹ́yìn náà stubborn gba ẹ̀kọ́. mo lé o. okay so ojú àìsọ̀rọ̀ yẹn náà communication. communication ni o. what does that communication mean. communication wá túmọ̀ sí wípé. ọ̀jàmà. sá. communication tí ilé wa ń lọ tí wọ́n dá àìsọ̀rọ̀ yìí ó túmọ̀ sí wípé ẹ ké ẹ hó ẹ sunkún ẹ forí lélẹ̀ kásẹ̀ òkè ohun tá a ṣe là á ṣe. bẹ́ẹ̀ ni. mi ò gbà o. ẹ mọ ní ẹgbà síkà ní ẹgbà. ẹ mọ gbọ́ mi ò gbà síkà ẹ mọ gbọ́ mi. ẹ ké ẹ ó jù bẹ́ẹ̀ lọ ibi tá a lọ là ń lọ because nígbà tí nǹkan bá ń sunkún tó ń pariwo tó sì retí pé kó o sọ̀rọ̀ pé kíní ń dààmú òun ìyá yìí pọ̀ omi àtẹ̀jẹ̀ ń lọ tó o sì sọ̀rọ̀ ìtumọ̀ ẹ̀ ni pé ìyá máa jẹ́ lọ bẹ́ẹ̀. I dey not aware báwọn kan ti kú ní orí ọ̀rọ̀ circular. we will come to that. wọ́n jẹ́ kí n kọ́ wò àti ọmọ tó ń sunkún tí ẹ̀ tó ń nà pé ń sunkún. sunkún dáadáa. ó ń sunkún ó tún nà dákẹ́ ẹ̀kún ó tún nà dákẹ́ ẹ̀kún kò fọ́ra lórí pé kó má sunkún mọ́. tí wàá lupa ni. ẹgbàá ló fi dákẹ́ ẹ̀kún mọ́. ìmọ̀ gan ni. ikú ni wọ́n yọ mọ́. gbogbo ẹ̀ níjọ lára ẹ̀ àtàgbọ́n àti kìnní ọ̀nà tó fi dákẹ́ ni which means he suffered the child to silence. Oh my God. ìkànnì yẹn mo kàn fẹ́ mo fi ní mi ìgbà pẹ̀lú ẹ̀ ìgbà pẹ̀lú ẹ̀ ṣẹ́rí we cannot say the government should stop circular road government will stop ẹ̀ bó ṣe rí àwọn agencies of government kan wà àwọn non-state actors kan wà tó jẹ́ pé wọ́n máa bà orúkọ ìjọba jẹ́ gan. now ẹ̀ ń fọ́ ilé ẹ̀ ń fọ́ òkúta are you get what I'm saying now òkúta yìí there is a way tẹ́lẹ̀ ń fọ́ òkúta tí ò ní destroy property and tó bá within the vicinity of that place ẹ ti wọ́n wọ́n pé afẹ́ fọ́ ọ̀kan báyìí wọ́n fọ́ fèrè nílùú tó bá tí wọ́n bá mọ rírì ẹ̀mí èèyàn àti rírì dúkìá they will inform people around that place even àwọn tó wà ní Kwari wọ́n inform èèyàn miles away wípé wọ́n fẹ́ fọ́ ọ̀kan báyìí so that people will stay indoor but àwọn tó stay indoor náà wọ́n lè yẹn gbélé ẹni kó fọ̀rọ̀ eléyìí ti fọ̀rọ̀ rọ̀ nínú ilé wọn. So we are not looking at it is two things it could be deliberate bẹ́ẹ̀ tó yẹ kí wọ́n move away kókùtà lé wọn and it could not be deliberate pé wọ́n ọmọ ìpókùtà ó débẹ̀ sọ pé mi ò ní méjèèjì ẹ̀yin náà gbà kan wọlé gbà. ṣé o understand it could be deliberate àwọn ìta ilé wọn. wọ́n lè mọ̀ ọ́n mọ̀ lẹ́mí yẹn. wọ́n lè mọ̀ mọ̀ àwọn ìpókùtà ó débẹ̀ ní ọba fọ́ lé wọn. ẹ máa ṣiṣẹ́ lórí máìkì bàbá o sẹ́yìn kí máìkì máa ń fọ́n bùn gbà mí. ipò bá délé wọn. ẹ expect kí bàbá máa pariwo ẹ máa ṣiṣẹ́ lórí máìkì wọn. and the other way round it may not be deliberate pé wọn ò mọ̀ ipò máa débẹ̀ yẹn tó dẹ̀ débẹ̀ but the point I'm saying ni pé when a government keeps quiet or keeps quiet táwọn èèyàn dẹ̀ ń pariwo then that government is not sensitive. It is absolute insensitiveness. Because you need to speak out, you need to talk, you need to respond to the people because the power belongs to the people. Àwọn tó lágbára náà wá bá yín yẹn àwọn tó fún yín ní mandate ló wá bá yín yẹn they only transfer the power to you
to take care of their lives and to manage their lives. So we are not looking at a kind of a contrary behavioral attitude that negated, to understand, the principles and values of democracy. So government must always respond, regardless of what. I was in UK sometimes, I think in 1992. Tí wọ́n fẹ́ withdraw kíní oúnjẹ àwọn ọmọdé àwọn single parents milk wọ́n fẹ́ reduce ẹ̀. Àwọn ọmọ kéékèèké àtàwọn single parents náà jáde, they went to the parliament down the street. The minister was coming at ọmọ kan da milk sí minister lára ń bẹ̀. Minister he said he was addressing the people. Àwọn ọlọ́pàá òyìnbó mọ́ wọn o. Wọ́n review ẹ̀ níjọ́ yẹn parliament o. Wọ́n tún gbé yẹ̀wò. Wọ́n tún gbé yẹ̀wò. Ní nǹkan táwọn péréte kan wá tọ́lẹ̀ gbé plákáàdì ẹ mọ́ mú mílíkì wa kú ẹ mọ́ ṣe kínní kan ọmọ kan tó da mílíkì sí mínísàrà wọ́n rìvíw ẹ wọ́n yìnbọn fún ọmọ kékeré ń wo. Àbí wọ́n gbé ń pa. tàbí kán ní ká gbóbi ẹ̀ tì mọ́lé. wọ́n ti ya rẹ̀ mọ́lé. Are you getting it? Because they value the voice of those people. Voice wọn ariwo wọn value it. Government must always respond. Because you derive your power from the people. Your power did not come from heaven. Nígbà táwọn tí wọ́n fẹ́ yan ọba ní Israeli gan tí wọ́n sọ fún kan kígbe fún Samuel pa òun nídìí ọba Samuel yarí Ọlọ́run fúnra ẹ̀ ló sọ fún Samuel ó ní listen to the voice of the people and make them a king. Listen to the voice of the people because the voice of the people is the voice of God. So ẹni tí wọ́n refuse the voice àwọn èèyàn ó refuse the voice Ọlọ́run. Ó bọ́ lọ́njà kó òun. Ó takò Ọlọ́run ni kò bọ́ lọ́njà. Ẹ mọ́ta. Okay. ó mà fẹ́ yé mi díẹ̀ ẹni pé àwọn aráàlú náà fún wọn ní mandate. Àwọn aráàlú ní mandate. So is that what they are referring to as constituted authority? Bẹ́ẹ̀ni. That àwọn aráàlú yìí ló constitute authority. Bẹ́ẹ̀ni tí wọ́n gbé ilé lọ́wọ́. Wow. And you are not supposed to oppress them by that power. You are supposed to look at issues. The so-called infrastructure stands for or development stands for is made for the people, not people for development. People tẹ́bá democracy people ni. But I know definitely very well that the government of Oyo State will respond. I think they are ruminating against the best approach to what you say. Late? No, you may not be late, but so pé náà justice. ẹ sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. wọ́n sọ̀rọ̀ mo mọ̀ pé tó ń sọ ní tèmi. kí wàá lójúṣe tiwa ṣe pé lọ́ọ̀yà ni ọ́ justice delayed justice denied. bẹ́ẹ̀ ni o delay ń gbà mí o kò sọ bíbélì kan sọ pé bíbélì kan sọ pé ìrànlọ́ fún ti gbà kan náà ó ní yóò wà ní dídé yóò dé dúró dé so àmọ́ bóyá àwọn ilé bóyá àwọn tí yóò dé ni ọ̀rọ̀ tí ò ní dé ṣe understand but ẹja fún government the benefit of doubt that they are working on certain things and will come out with a blueprint. So may the blueprint give succour to the people affected. sẹ́ni kò sí nǹkan tó burú kan wó léèyàn o n tó burú ni kẹ́ ẹ mọ́ compensate èèyàn o n tó burú ni pé kẹ́ yà jẹ wọ́n láì nígbẹ́kẹ̀lé. eléyìí ẹ máa wo eléyìí ẹ̀ ta bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn. ṣé òkúta ló fọ báyìí òkúta kwari. òkúta sakula. tó fọ́ mẹ́ẹ̀ mo sọ fún yín àwọn tó fọ́ òkúta mọ radius ibi tó òkúta lè fòde. they are not the lack they are specialists in òkúta fífọ́. you understand so they know the range ibi tó òkúta lè dé ó dẹ̀ kan wọ́ọ̀nù wọn. òun sọ pé it could be deliberate don't give a damn whether you are destroyed or not. Or probably it was unforeseen wọn mọ̀ pé o lè débẹ̀ it's either of the two ìjọba ní òwà jáde àmọ́ pé yóò débẹ̀ o n ta ṣe ni pé a reconstruct ilé yìí fún yín ìyẹn àwọn tó ń gbé contract fún torí ìjọba náà ló gbé fún wọn ẹ mọ wa sorry. kíta fífọ́ mọ́ fà á tẹ̀ mọ́. máa gbọ́ tí mo sọ sorry the moment a policy is affecting the people government must look at how can we a kind of reduce the suffering táwọn èèyàn pass through. báwo la ti lè dín ìdààmú àti wàhálà ikú ó ní o àti òfò ó ní gómìnà fi ṣèlérí pé ìdí tá a fi wọ́n jọba ní káwọn protect lives and properties ìlérí àkọ́kọ́ tó kọ́ ṣe nìyẹn section 14b.
of the constitution. Honourable Speaker akọmọlọlá kí ni ojúṣe tiwa ọkọmọlọlú kí ni ojúṣe tiwa gẹ́gẹ́ bí mídíà lórí ọ̀rọ̀ yìí ìjọba ò tí ì sọ̀rọ̀ àwa sì ń sọ̀rọ̀ sáàsá ti ìdáláṣejù ṣé wọn ò jẹ́ ní fún lóko mi tá à ń bú ìjọba. The media is the fourth realm of the estate that stands within the governed and the government. And the government wan sokun ìwọ́de ló wà láàrin wọn. You must let the government know that the governed are weeping and wailing. gẹ́gẹ́ sí àwọn olóṣèlú kan ló gbéṣẹ́ fún yín láti destroy. No, it's not destruction. This is a constructive criticism. We are not a critic, we are an analyst. And media will always present it objectively. Because our people náà tí wọ́n lọ kọ́lé tí wọ́n lọ wọlé wọn tí wọ́n lọ search fún àwọn náà ní tiwọn time tí wọ́n lọ search fún secretariat kán lọ sí urban development kán lọ sí ministry of lands and housing kán lọ wò kán tó ralẹ̀ tẹ́ni kankan promise wọn pé máa kọ́lé lọ táwọn náà kọ́lé lọ within the radius tíjọba ti filẹ̀ tẹ́lẹ̀ kì í ṣe ìtàṣe àfikún o. Honourable Speaker àwọn náà wọ́n ká sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn bọ̀ àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣe ìfikún nítorí tó wà affected. ó náà mo sọ wípé within the radius tán lọ tó yẹ pé tí o bá ṣe ìtàn tó ṣe àfikún nísìn they must be compensated even àwọn tí ó affected torí property ni ṣe pé nǹkan sọ pé we protect lives and property mo sọ fún yín sometimes in Uyo in Akwa Ibom state when Godswill Akpabio was the governor wọ́n wọlé ọ̀pọ̀lọpọ̀ tí ó fall within the range tó yẹ kí wọ́n wó they were all compensated àwọn míì gbàdúrà ká wọ́n wọlé àwọn. torí pé wọ́n compensate àwọn tán wọlé. handsomely. ẹ má bínú ẹ má sọ̀rọ̀ ẹ jẹ́ àwọn èèyàn kan tí àwọn sábẹ̀ dá sí àwọn fẹ́ dá sí 07041001887 07041001887 plus 447405697158 plus 447405697158 ẹ má sọ̀rọ̀ nínú ọ̀kan tó pọ̀ wọlé. ṣe rí àwọn tó ń fọ́ òkúta tó ń pè ní kwari níbi sákúlà yẹn. no kò sí kwari ń bẹ̀ o. kò sí kwari ń bẹ̀ àbí tí wọ́n fọ́ òkúta. hello. hello. ẹ káàárọ̀ Alhaji Oriyomi. ẹ káàárọ̀ sà. mo dẹ̀ tu pásítọ̀ àti kọ́mẹ́rẹ́ jíbìrán. iná ọlájí akínlóye àdìsá lórúkọ mi. ẹ káàárọ̀ ẹ kú ọjọ́ mẹ́ta sà. yes sir ṣe rí rédíò yín tọ́míṣàn yín ó jẹ́ bí ìlanilọ́yẹ̀ fún aráàlú tí èdè ṣe tó lè dá wàhálà lẹ̀ ó bẹ̀ tún jẹ́ bí ojú ọ̀nà láti mọ jẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan ṣẹ̀ṣẹ̀ gbé àwọn tó sún mọ́ wọn iná lè fẹ́ mọ tún interpret ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ so ẹ wà lára àwọn rédíò tó jẹ́ pé ó ń guide government pé báyà àwọn president ń gbọ́ ni àwọn state náà lè mọ gbọ́ kọ́ mọ fi pípa làbẹ́ ẹ̀sẹ̀ tí ìkọjá yìí with most of your submission. ṣé wàá rí nípa tí ó ṣe circular road kò ṣe circular road adáfẹ́ má fọhùn àmì tó ń ṣe ibi tí ìjọba àpapọ̀ bá ń lọ kán sọ ìjọba ìpínlẹ̀ tó bá ń lọ kán sọ àwọn náà nílẹ̀ náà ní kinní kán tètè clarify kì í ṣe pé mo á dákẹ́ bí pé kinní tà ní mọ̀ bí tán lọ pé kinní ìgbà míì yẹn lọ wájú ìgbà míì yẹn lọ sẹ́yìn so ilé fífi rọ̀ wọ́n àwọn tó bá mọ̀ wọ́n nífẹ̀ẹ́ gómìnà wa kán jáde sàn láàrin ajé ní mímú ní pẹ́kọ̀rọ̀ wọn ò sáà lọ fún third term láàrin bẹ́yà kinní ìgbà tán lọ fún second term wọn ò bá wọn gbèsè irú nǹkan báyìí wọ́n máa ń tètè address the issue kì í wá ṣe sìn fẹ́ gbọ́n tí wò báyìí pé àwọn òkú dìbò pé tẹ́ḿpàjì ó kàn mí sáì tó fẹ́ máa lò tó kán dàkún kán jọ kán clarify àwọn èèyàn ti ní bp mo láwọn kọ̀ọ̀kan tán ní wọ́n bp ló pa wọ́n gangan nígbà tó di pé wọ́n ní wọ́n jẹ́lé wọn àwọn míì wá sí wọn ò débẹ̀ gan so ibi tán bá fẹ́ wó kán tètè wó báyìí ká mọ ibi tán lọ ọlọ́wọ́ bá wa ṣe nàìjíríà ò ní dàrú àti ìgbò ò ní bàjẹ́ ní ọlájẹ́ àtúnyẹ̀ jálùkọ́. ẹ ṣe gan-an ìyẹn tiẹ̀ kọ́kọ́ fi wá lọ́kàn balẹ̀ torí èyí pẹ́ do lóṣèlú ṣé wọn ò nítorí òṣèlú kan lèèyàn fi sọ ìkọlọ wọn sànú èèyàn. hello. hello Alhaji ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ sà. ẹ kúṣẹ́ ìlú. yes sir. ẹ ní fọmọdé o. àmín. ẹ ní fàyàdì. àmín. ìkọ́kíkan nínú òṣìṣẹ́ àgídìgbò ẹ ní fìdí. àmín o. àmín. ẹ ní fẹ̀mí yín di. àmín. no black sugar ló ń sọ̀rọ̀ láti Àpẹtẹ. yes sir. mo sọ ní ìgbà kan lórí ọ̀rọ̀ circular road àwọn tó ní interest lórí ọ̀rọ̀ setback yẹn wọ́n pọ̀ nínú àwọn tó súnmọ́ ìjọba. à ń gbọ́ yín gbogbo ọmọ Nàìjíríà ní gbọ́ yín. àwọn tó ní interest yẹn ò ní jẹ́ kí voice aráàlú ó dé etí gómìnà wọn ò ní jẹ́. mo sọ fúngbà yẹn wípé
setback yẹn 500 kìíní kan nǹkan tó máa gbé síwájú gómìnà ni pé excellence ní future rílu ilé ìfẹ́ kọjá ní ẹgbẹ́ kìíní yẹn ẹ jẹ́ ká ṣe báyìí 75 yẹn ti kéré jù torí railway ńgbà míì another government lè wá kàn ṣe mọ̀ wọ́n máa ti present ẹ̀ fún gómìnà tọ́lì bàbá pé wọ́n ní interest lórí ẹ̀ then ẹ̀ kọjá àyè yín rárá ẹ̀ ṣe àṣejù ṣe rí nǹkan kan tó wà ṣe mọ̀ pé apẹtẹ ìdó ló wà under ìdó ni. bẹ́ẹ̀ni. mo rí ẹnìkan fi lára àwọn títorí ó sì ń rúgbó bọ̀ o wọn ò tí ì dé ìdó o àbí wọ́n ti débẹ̀ o bẹ̀ àmì ò rò bóyá àwọn ìdó dìde báyìí ní ìsìn o. ìdó ò tí ì dìde. mo ní ẹnìkan tó jẹ́ pé 2 acres ló loose níbẹ̀ yẹn tí wọ́n ṣe kíní lọ bẹ́ẹ̀ yẹn lórí ọ̀rọ̀ protest tí wọ́n ṣe kíní yẹn ìjọba ò gba àwọn tó súnmọ́ ìjọba ò ní jẹ́ kí wọ́n gbọ́. wọ́n ti dédò torí wọn ò tí ì dológun ẹrú tí ẹ bá dológun ẹrú là á mọ̀ pé wọ́n dédò. mo rí píṣọ̀ yẹn ṣẹ́rí wọ́n ti bóònù ẹ̀ ní sáìdì after arárọ̀. ṣé ẹ mọ̀ pé gbogbo sáìdì arárọ̀ yẹn ilé ò tí ì pọ̀ ńbẹ̀ tí wọ́n bá dológun ẹrú. bẹ́ẹ̀ ni wọ́n ti bóònù ẹ̀ lọ sí ẹni wọ́n wá fi àwọn ilé mo wá rí àwọn ilé láàrin títì tí wọ́n ti bóònù yẹn láti àwọn ẹni kan ń gbé bẹ̀ pé ẹ̀wẹ́ títì ti jẹ́ wọ́n ti bóònù títì mọ́ wọn lára lọ bẹ́ẹ̀ yẹn àwọn arábẹ̀ yẹn ò dẹ̀ tí ì sọ̀rọ̀ wọn ò wá wọn kí wọn àti ìwà àti ìrìdò. tó ọ̀rọ̀ èyí tó wà nílẹ̀ yìí sísìn fíìmù ni aláàjì. sísìn fíìmù ni. sísìn fíìmù ni ó ní ìjọba dẹ̀ ń kọṣẹ́ mọ́. orin wo ni. ẹ̀fẹ̀ kékú ni o. ìjọba ò ní orin báwọn. ìjọba ò ní orin báwọn. wọ́n tó ń gbèrín. náà gbèrú ẹ̀ honourable speaker. ìjọba ìkànnì bá àwọn tó ń gbèrín ni. náà ń gbé ẹbí wọn dá ni wọn tó gbé. tó bá dá ni. ẹ ǹlẹ́ o inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi a kú ọjọ́ mẹ́ta ìyá gbogbo yín rèé o àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o ní téèyàn bá wá òní ó rí o èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ tó fi àbọ̀ dífá o fẹ́ ṣèbéèrè kan ọ̀rọ̀ rẹ rú ọ lójú ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ ẹ wò àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol eléyìí ọṣẹ ẹ̀yọ́nú eléyìí ọṣẹ òkìkí eléyìí ọṣẹ ajé àwẹ̀ ríre ṣemí kó o kú ọṣẹ àtúndè nǹkan ẹ̀yọ́nú ìparẹ́ ẹ̀yọ́nú eléyìí fẹ́ni ó bá ní kọ́ kì bá jẹ́ kọ́ fèrè kò bá jẹ́ kọ́ tó ti pẹ́ kò bá já wù bí ikọ́ fèrè fún àlàyé kúnkún ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀ nọ́mbà mi ní 080 59 85 6632 080 59 85 6632 080 lẹ́ẹ̀kan sí 59 85 6632. Àràbà TV ojú wa tó lé ojú wa tó kó.